kábíyèsí rẹ̀ olódùmarè bó ti wù ọ́ lòun sọlá tó o bá pín dọ́gba kí ni alágbára ayé lè ṣe tó o bá pín dọ́gba kí lènìyàn lè ṣe gan àwọn kan ń ṣẹrú àwọn kan ń jọba àwọn kan ń joyè àwọn kan ń ṣe bí olódùmarè àwọn kan wà tó jẹ́ pé wọn ò fẹ́ kú mọ́ àwọn ti gbàgbé pé gbogbo ni ó lópin tiẹ̀ lọ́jọ́ kan gbogbo kìràkìtà ẹ̀dá láyé ikú lòpin ẹsẹ̀ mẹ́fà ẹ wo bó o kọ́lé ogún bó o ní ra mọ́tò lílíọ̀nù ikú lòpin àwọn erùpẹ̀ lásánlàsàn ni wá olódùmarè ó ní agbára láti sọ oníkálukú dolówó kí oníkálukú kó máa rí jẹ kó máa rí mu ó yí olódùmarè tó fi jẹ́ pé àwọn kan ń rí jẹ àwọn kan ò rí jẹ ó sì yẹ olódùmarè tó jẹ́ pé yóò ṣe pé àwọn kan ẹnìkan ni ó jẹ́ pé yóò jẹ́ ìmú fẹ́nìkan ẹnìkan ni ó wà báyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa jẹ lábẹ́ kì í ṣe pé olódùmarè pé kò mọ nǹkan tí ń ṣe mọ́ wàá wò pé ìwọ ló wá lówó tó báyìí ìwọ ló tó báyìí ìwọ ló tó báyìí má jẹ́ ń tàn ọ́ àdánwò lásánlàsàn ni ipò tó ní kálukú bá ti wà àdánwò ni ọlọ́run kan fi ṣàdánwò fún ọ ni bọ́ ọ bá lò dáadáa bọ́ ọ bá lò dáadáa ó wá kù sí ọ lọ́wọ́ pé ètò làròjinlẹ̀ akíyìn ọmọọba Ọláníyì Àlàdé lórúkọ tèmi jẹ́ ẹ̀lẹ́mbẹ̀rún. Kindly subscribe to our YouTube channel at Double Laughter. Click on the subscribe button and the bell logo beside it to see the notification whenever we drop a new video. Thank you.